بسم الله الرحمن الرحيم وبه نستعين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. والصلاة والسلام على خير خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبته والتابعين لهم بإحسان إلى أن يرفع الله العبد ومعها وهو خير الوارثين. أبكي يلوم كفو أبكي يلوم لا نب محمد صلى الله عليه وسلم أتكي أن محمد ني على اللون جدي في ونا بيجي اللون فوا أواكي وين يوم يا أن الإسلام يبي أكو وين أكو يلي أكو بادي وسورة مدان وسورة بركة أرام كذا كيا في أن اللون أتي يوم اللون كفي بادي كل اللون لولي أوينا فم بعدين فوا أمي أكي وين هذا كاكي نوا سوا جويسي aki ugo awon ti tin jise olohun bo ta diba awon ta diba atawon ta ba ko le won aki awon olotuwa asheikh alhaj hussein aki ugo awon alagbara eto bi ise yi lo bi sita wa yi aki baba baba lo ni aki awon imam kala ni ugo awon imam aki so lori awon topic ti o to ngili wa lowo yi kini nawo soju ona tolohun alaye po ni ori e popo yi akọkọ fún ẹsẹ sí mẹta akọkọ ní kí alẹ ìbádà sálátà akọkọ ní alẹ ìbádà tìlbàdàníyà èyí tá a faraṣe alẹ ìbádà tìlmàlíyà èyí tá a fowó ṣe ẹsìn ọlọrun tá a fowó ṣe alẹ ìbádà tìlmọràkàbà èyí tá a fowó àtàrà àtẹmí ṣe tọpa gbogbo ẹ pọ èyí tá a ń bèrè níṣẹ nípa ti ìnáwó kò sí ọgbọ́n tá a lè rí dá sí ní gbogbo ẹsìn àdíyánu sàmàwíyà tó ti kọjá Judaism ni Christianity ni Islam náà ni o ta lè yọ tó owó lẹ̀ nígbà pé owó níná ó ti lọ́mọ ìgbésí ayé àwọn ẹ̀dá kò sí kò kò sí tọ́gbọ́n sí láti lè yọ́ lẹ̀ gbogbo ẹni tó bá sì fẹ́ ṣe tọ́lọ́hun náà tó láti ní kọ́ ní owó láti lè ná sójú ọ̀nà ọlọ́run ṣùgbọ́n ọ̀nà wo láwa gbà rí owó náà odidi ọ̀rọ̀ ni báyìí ọba gbà wá láti lè sọ púpọ̀ mbẹ́ a sọ díẹ̀ ọ̀nà owó lágbà máa fi ná owó náà odidi ọ̀rọ̀ ni arígbọ́nú àdíjà náà muhammad kan ti ó sọ wípé allahumma urzuqni khayra ma unfiqu wa khayra ma unfiqu alayhi wa khayra ma man unfiqu lahu hadith yìí sọ wípé ọlọ́run dákun ọlọ́run náà fi a máa tọrọ bẹ́ẹ̀ ràn mí lọ́wọ́ fún mi ní owó rere ìkọ́ mi lọ́nà rere tí wọ́n gbà náà àtẹni rere tá a náà fún tí fi yọ owó rere ni owó tá a bá wá lọ́nà tí ò ní haramu nú owó rere lowó tá a bá wá lọ́nà tá a jẹ̀bi ẹlòmíì owó rere lowó tá a bá dọ́pẹ́ ankẹ́sù yẹn àǹfóṣìnà ni iṣẹ́ wa la fi ṣe tá a fi rí tí ìṣòwò haramu tí ìṣòwò tí ọ̀dọ̀tì iná sójú ọ̀nà rere náà ni kọjá pé fi sọ̀bí lílà àfẹ́ iná sójú ọ̀nà tọlọ́wọ́n ọba torí pé arínú alukur'an kẹrin ètò yẹ pé ní ọlọ́run ti sọ fún àdá muhammad ń bẹ̀ pé àwọn èèyàn bọ̀ abẹ́rẹ́ lọ́wọ́ lẹ́nu sọ́tù bakara aya mi àtẹn wọ kámsata aya mi àtẹn wọ asra aya mi àtẹn wọ kámsata afra 215 ọlọ́run ní yẹsẹ̀ àwùbílẹ̀ ní sitana ọ̀jìn yẹsẹ̀ àdúnà kàmáàdà yóò fi kú قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فإن الله به عليم وما أبي لور إنسي ولون إنك ماذا ينفقون كني كمان إبير تنفير في ماذا ينفقون يحتمل معاني كثيرة أما ثم تؤل أبي يقو إلوني كان إلوكني كان تلا نافو ìgbà wo láàna ọ̀rọ̀ àyà kan ti kó gbogbo ẹ̀ tán ṣùgbọ́n wọn dálùkù láàrin ọ̀dáhùn lórí ìta láàna fún àwọn wo láàna fún ìyókù pé èló láàna báwo láàṣẹ náà kí ni káná ó tún fi ìdáhùn sínú àyà míì níbòmíì láti ṣe ànábì náà tó ṣàlàyé ẹ mọ́dá yóò fi kú wọn bọ̀ wá bí lọ́wọ́ pé kí ni káná góòdì ní káná ni dáímẹ̀ntì ní káná ni nǹkan ọ̀gbìn ni aṣọ táwọ̀ ni oúnjẹ ni gbogbo nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ti kó sínú máadáa ìhùnfikù ẹsẹ̀ láti ti ta kílẹ̀ kan náà tá a nẹ́bi sọ yípa allahumma zukni khayra ma ohunfikù
se nkan re tin na fun mi yo je ti re ti oni jaburu so ngba tolohun ma dahun re un kul ma anfaqtum min khairin min khairin ko ta ti je ko nte ba na ko ta je nkan re yi ti dahun gugu gold ni diamond ni aso ni onje ni owo ni gugu nte yan ba ni ko ta je min khairin ada ti hirin ta nabi na ki allahumma uzukuni khaira ma unfiku awa ola wa na fun oje ibere keji olorun abe ti dan pe falil walidain be lato bi baba re ati ya re atebi baba re tinje al aqrabi ebi timatima ati ebi katakata iye kan timatima ati iye kan katakata tin tuma pe ile baba lohun lohun ile ya lohun lohun gbogbo ona ta ba gba kan ra wa se daada sibe emi tolorun ba fun o owo lo na sibe ni na aso ni ounje ni kafin yi pe ona o sa ti jo je pe min khairin nto na jo je ala li ti e ti o ni je nkan ni nkan a e wa ba ni kan nu je bo lo won abi ka wo lo na tolorun o fe tona ti o da ka ma wa na sibi tolorun ka ma fi pe ati ito ka ma fi foso adini olorun ni gba olorun te ti wa ti pe wali atama awon moruka iba je bi ba ma je bi yatama ni wal masakin ati gugu awon alairi jeri mu odi merin ba al walidain al aqrabin al yatama koda aqrabin tawina o ma se re ti wa nbe eni tin bi la dugu re ten jo nse po ten jo ri dai ko ti wonu e gege bi islam ti se fe at takaful al ijtimai islam o fe keni kan mu pa islam o fe keni kan ki bi pa keni kan ra ri olorun to wa to pe wal masakin eni tin je miskin o ya to fofu kara miskin le ni ti o ni taro ko ni to tan ko ni tale o atikana kini o nda lake ama fakiru o lo nje aro ko ni to tan ni tàbó lóúnjẹ tààrà àtìtọ̀sọ̀ kò síta lẹ ń jẹ́ pé fàkíìrù tún rí ṣe ju mìsíkìrù lọ mìsíkìrù ò rí rárá ọlọ́run fẹ́ ká ti dáadáa sára mìsíkìrù ìbáàjẹ́ ni tiwa ìbáàjẹ́ ara jìnà wàbùnẹ sàbíl ọjọ́ márùn tó lọ́n dákọ̀ nínú sọ́tọ̀ bákàrà ńbẹ̀ ní àyà 215 àti àwọn ọmọ ẹni tí ń rìnrìn àjò lọ kódà ẹni tí ń rìnrìn àjò lọ ìgbà táwọn oníta fàtìlù ọmọ tu ibn sàbíl mumkin ko je musriki osebo ibnu sabil mumkin ko je nasara kristen ibnu sabil mumkin ko je yahudi eyan ti o sa ti wa lori irin ajo to da mo o le lowo nlu e ama ni bi to wa yi orori ko rire mo mo to e lo baje ti bi kan ni owo e junu ni ori irin ajo lo wa ni o sonu ni o nawo fun korda ori korda ajo lo lewa o ti junu o ti junu na islam da koko ju ọ̀dájú gbogbo ẹ̀sìn yókù lọ ó sì fọ̀ náà lẹ̀ láti lè fi hàn pé islam ọ̀bẹ nìkan sọ̀tà islam ọ̀bẹ nìkan jà wọ́n má tọ́ alúmi káyè rẹ̀ ń gbogbo nǹkan tó abáwá ti tọ́ bá ti jẹ́ pé nǹkan rẹ ni ẹ̀rí pé ó fi káyèrò síwájú ó fi káyèrò sí ọwọ́ ọ̀gbẹ̀yìn ń jẹ́ pé káyèrò náà látà ń wá àwa àbúrú káàkiri ìlọ́jà rájà àdéhùn kan tí wọ́n gbà wá láti ọ̀dọ̀ mọ̀ pé àbúrò rẹ̀ gba àdéhùn náà wá ń sọ wípé ń ti ń bọ̀rọ̀ náà bọ̀rọ̀ pọ̀ mẹ́ torí sí méje ọwọ́ adébì kan ọwọ́ ni man asọ́ọ̀bà mẹ́ẹ̀lẹ̀ ẹni bá rí owó kan he àbúrò owó kan kójọ mi ma àtẹ́mìn lọ́nà ẹ̀ṣẹ̀ ọwọ́ sọ̀làbíhì ráhìmá ìwọ̀n fi ń tẹ́bí ṣe ọ̀nà ẹ̀sẹ̀ lọ́gbàárí o bí à ń gé èèyàn lérí jẹun bí àwọn fi nǹkan jákujàku tí kálukú fi ń wọ́wọ́ nísìn àwòtá sábìàkà bẹ́ẹ̀ àwọn mẹ́sẹ̀ sàárà àwọn àwọn mọ́kà fi hàwọn ní kíní hàwọn ní kẹ̀kẹ́ hàwọn mọ́tò àwọn àǹfàkàwò fi ṣẹ́bí ilẹ̀ lọ́lá ìwọ̀n fi ń kọ́ mọ́sálásí fi ń kọ́lé kí fi ń ṣe gbogbo program ẹ̀sìn jẹ́mu allahu dhalika jamia ọlọ́run wa pa gbogbo n tó ṣe mu ọlọ́run ẹ̀yin mọ̀láìkà ẹ̀ kójọ sẹ́gbẹ̀ẹ́ kan tó ń mọ́kà sáfà òfin náà lódì di rẹ̀ wọ́n padà jù sínú rán tí ń jásí pé a lè fi ìgbẹ́ káfi sọ́sẹ́ ká sì fi ìtọ̀ káfi somi káláàfẹ́ fi fọ àsọkọ́ mọ́ àwọn àhádìsù pọ̀ tó jásí pé lórí pé ọ̀nà wo làágbà owó ọ̀nà wo làágbà ná owó tí ń túmọ̀ tá nábì tọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé allahumma zukuni khayra ma unfiku wa khayra ma unfiku alayhi wa khayra ma unfiku la
قتل أباي حديث كتوالة سعيد خدلي على أجن صفوني فإن خير التجار وقوين تهم في بيسنس لكل لبني من كان أسنى الطلبي إيتا بقبع سلونا تودا تابقونا جو أسنى القضاء تاوان تنسي بتودا فإن كان أسنى الطلبي سبا عجب كوي أولونا تودا سي القضاء عوان ناسي بتودا أتي سيحلالي a lu jibi ta bi se awaro awan lo fi kumuti an lo fi se baje an lo fi kole asewo an lo fi samun yen laida fa innaha biha aje ku unto o ma le ni ki so ma sama ala ejan so fun yin fa inna sharra tujar awon tin je eni tin je business man business woman ti o da ta fi le yan fu man kana sayi atala onna onna lo gba wa wo sayi alqada into anna nina kuna kita ni omu lati fi daluru lati fi bebije lati fi ba awujoje in kana sayi atala kama aje kun yan wa wo lona ti oda ona buruku lo gba wa hasana husna alqada in wa min sirri ege bi hadisi te kan da keun fa inna ha biha tin wiun bi ha tin wiun damiru n pada sa pe omo ile ni oun to en ta si mo pe omo ile ni pe ile doti sama lomo o mi ni sama pelu pe ruo o mi ni ile pelu anaus ile nje ki a le tarawaji ku gugu agba oda ka le wa o wa lona soda ka si na si ona soda si ele le inu pupo ti olohun so ati tan na muhammad so ni olohun koko wa ma si eh gugu e ti e tin gbo wa ati ko ti to lati pe irun irun asuba láti pè irun àṣùbà báyìí irun àṣùbà náà pè tẹ́gbàdá bá pè irun tán òun náà ni a máa sọ kíké nínú alukọ̀ọ́rẹ́ ìtẹ̀rí àwọn tí wọ́n táwọn bá wà ń bá wà pé ẹ̀wù náà ni ìmọ̀ náwó lọ́nà ilé sójú ọ̀nà àṣọ náà wọ́n á bá wà pé sí mẹ́ta ọ̀nàwó láti máa rí owó ọ̀nàwó ní sẹ̀rí àgbà ẹ tí èèyàn gbà kó owó jọ tábà wá kó jọ ìjì ńlá wá rán kó tó ti balẹ̀ jọ àwọn ọ̀nà tí yẹn lè gbà rí owó ọjọ́ yìí wà pé ká mọ̀ mọ̀ ń wá owó lọ́nà àtẹ̀ṣẹ̀ ká mọ̀ kó jọ lọ́nà ẹ̀ṣẹ̀ kó o láti wá ní àbàbà wa. bisimilahi rahman rahim orílẹ̀ israel àti gbogbo àwa tí ẹjẹ́ mùsùlùmí òdodo ti àdìsí láti kí wọn sọ fún ọlọ́run láti tún tẹnu ramadan bára ọlọ́run أخواني أعوذ بالله من الشيطان الرجيم قد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا حكيت لكم أن بعض سيولهم وقال سمع يا النبي رفقوا عليكم إتياب السلوم إتياب في سيدات سمع إتياب إتياب سيدات سلاوة إن جاتك يونا أولا أكبر يوه ana olagba kowo jo ati anab muhammad sallallahu alaihi wasallam ta ti pe olohun ko leko lati kekere wa on so lo una tele ama da se la be awon kan si waju ko so di pe o di ise olohun o ti fun anabi loye lata pe wo lati sa si waju gara ti won de ilu madina ona al iskisodia ona kujo isuna tanke ni economy wọn là nábì kọ́kọ́ gbé kalẹ̀ tábà wá lélẹ̀ lẹ́nu ọ̀rọ̀ tí àṣù ìgbà díẹ̀ àkọ́kọ́ ọ̀nàwó ni owó ń gbà wọlé fún mùsùlùmí níjọ́ náà lọ́hùn ó là nábì ṣe mẹ̀ntẹ́ẹ̀nì ẹ̀ ìwọlé tá à ń pè ní mawari tẹ́lẹ̀ lárúbáwá ìnáwó jáde tá à ń pè ní masọ́ọ̀dẹ̀ tó mawari mọ̀ pé ẹyin ilé ìwọ ti máa ń ti jẹ́ ìwọlé àti ìjáde azakat zakayo ọ̀nà mawari owó tí ń wọlé fún islam ẹ̀yin náà sadaka sara ẹ̀yin náà jizya ìmá gba owó eré tax ẹ̀yin náà dọ̀ríbà kí á káfẹ́ sí kankan kí jọba pé a gbowó lórí ẹ̀ fipá kọ́lé á sí kankan lẹ́yìn náà fídíà ẹni bá dáràn ọ̀pọ̀ àyàn ni ó jẹ̀bi kan ni wọn àjẹ́ ń tààrà wọn àgbowó lọ́wọ́ ẹ̀ wọn àtọ́jú ẹ̀ síbi sinimá lẹ́yìn náà ni alifeu àwọn ogun kan tó wáyé tó yẹ pé kò ní ìjánu à ń bọ̀ o àwọn nǹkan tá a bá rí kó ń bẹ̀ ẹ̀tọ́jú ẹ̀ sápò mùsùlùmí lẹ́yìn náà algenima àwọn ogun tá a jà tó ní wàhálà lónìí o èyí tí ò ní wàhálà lónìí wọ́n ń pè ní feu ọmọ àfa allahu ala rasuli mi ní alilukure
ti o ni khayli wala rikabinu ti o ni wala nu feunu yani mali ta jata lurawa ta so ale ta tawari nkan ko akusa ko musulmi haraj o sakole nu e ma be koli to be la foundation kan wa ni egbo o sakole lowo e je san wo teleme yo da bi o si ajo san yu nu ni ma gba wole sinu islam leina al ata kin ave tole ti mo fun mo to yi e ma bi se da wa mo fun ni kini mo fun ni le mo fun ni loko tawon ara madina si fun mo se la muhammad ta kolo mo jona leina wa ku jaiza tan ku ni riba kin yan kan bun yan ni nkan so awon die ta kai o je kin kini ninu ona si nkan gba wole fun islam o si je nta na di koko moju to se ri ko leni kan bi kan o si ku jo wa yi lo ye ka fa o koko moju to ki imamu omojuto ki shehu omojuto ki khalifa omojuto ko ma pa ma ho awon iyan je ona wo la gba rowo ta wa ni o fi dadu ona adadi oga wa ti se andat muhammad ti se la ri nu awon kan loni won da ko awon baba wa lana awon ma sagbe awon ma se agbede awon ma ta kan wa ni fun o fe je aramu ko tin ja fa awa loni ta wa jo ma kekeke loni eni ko fe si wahala kan mo eni ko fe si se kan mo kasa ruhu kan lu gidi kari ti o to gbona kari ti o to tutu min hillin aw hirni e ja pala si vita na muhammad si ka anu wole ni aboda da lola ona to ngba wole ni die ninu e ona wo ni wa ngba jade inje ma so de inja na di nawo sinjo na atalim ka ko mo leko bakana ka ko mo dara si ka ko le kiwu asela ka ti ran kan ja nitori awon tin to wa ise pa wa lakoko lo to yan ama wa na gbodo sa ni nkan kan ta bi dabo ora wa na na ni al muwasalat ka ni nkan ta ma bi ti bi esin esin ni jona lohun to ni ala nabi sallallahu alaihi wasallam pe man kana fi hadhi en ti man be nu da wa tan si lam yakun lahu baytan ti o ni li fal yattakhiz baytan ala to ni ko ni zawjan fal yattakhiz wal yatazawwaj abi ko ni esin ko ni nkan ogun ti o bi tele wa loju ogun fali yattakhis e farisan ko lo ra esin e hadisi na nasu e wa ri da re ran ti e sama mana mana da bi e ni to ba fe ba wa si da wa yi ti o ni se ko lo ni se e ni to ba fe ba si da wa ti o ni le ko lo wale ti o ni yawo ko ma fe yawo yawo ko lo ni yawo ti o loko ko lo loko ti o ni nkan ogun ko lo wa anabi so be in tuma ko anabi pe wa sakiyesi pe a wa nkan ni alquran so pe la tansa nasibaka min ad-dunya e to e so ko ni laye ma gbagbe ati ni ona wo la tun nawo si ta anabi ma nawo si islam nawo si al-mustasfa itoju le wo san ore asan gba ta di pe sin ti wa ni awon majemu kan be ta wo o ni le farama lona yiwo san awon mi ati ka ni ti wa gbogbo àwùjọ tí ọba dáa sufi tí ọba ti dáadáa sálábí tí ọba ti dáadáa oníwìrìdí tí ó ti dáadáa kó náà níbi kan tí wọ́n ti mọ tọ́jú àwọn jàmá rẹ̀ bákan náà ní ká tán wá ní àwọn ọmọ òrukàn tí ń bẹ ní islam ká tọ́jú wọn àwọn aláìní tí ń bẹ ní islam àti míì náà ká tọ́jú wọn títí tẹ́lẹ́sìn mi ò fi gbá ẹ̀sìn yìí mà dáa o ẹ̀sìn rìnrìn àjò bá ti wílẹ̀ kan al-arami àwọn opó àwọn tí ò lọ́kọ mọ́ ká tọ́jú wọn bákan náà al-ulama àwọn àfáànù tí ó wà ká tọjú wọn a ti ráwọn ẹlẹ́sìn míì sọ tó bá ti máa tọ́jú àfáà wọn báwo làwọn mùsùlùmí ṣe tọ́jú àfáà tiwa à ń hàn wọn lè mọ̀ ni àbá ń tọ́jú wọn bàbá ń bú àfáà lónìí pé kò sí dáadáa ǹjẹ́ àwa tọ́jú wọn ǹjẹ́ a ṣètò bí wọ́n sì máa jẹ bí wọ́n sì máa mú kékeré báwọn kan ti ṣètò tiwọn lẹ́yìn náà ni al-a'ima àwọn ìmọ̀ọ́mù ìmọ̀ọ́mù abáyé mọ̀ọ́mù ọmọ jẹ ìjẹkújẹ ọmọ kò wó sí kínní ẹ fún lówó oṣù kọmọ gbowó oṣù bá nàbí ti ṣe àti báwọn sàábí ti ṣe ìdùnnà ọmọrù ti ṣe àti ṣe ìdùnnà abakir àti ṣe ìdùnnà usman àti ṣe ìdùnnà ali tí a wo àwọn èèyàn ṣètò fún àwọn ìmọ̀ wọn pé ẹ máa rí àwọn aráwá tí mo ṣàríyà ẹ máa gba kankan bó ti wò ó lè mọ. fún lówó oṣù tí máa tún wá lọ jẹjẹkújẹ aláǹfààní àti sẹríà fún aláǹfààní àti fi ìjọba gbé pé àti bá fún ọlẹ́tọ̀ọ́ rẹ̀ kí lọ wálé bí àrámù tó ń jẹ yìí bó ti kan àwa aráàlú lọ́kàn jọba bó ti wá kan èèyàn aládàáni ara rẹ̀ bẹ́ẹ̀ lọ́kàn jẹ̀mọ́ islam lápèjúwe nínú àwọn tá à ń tún náwó sí òun ni àlàámìlì àwọn tá à ń bá ránṣẹ́ kiri ọmọ kéwú tá à ránṣẹ́ jẹ̀mọ́ tá à ránṣẹ́ làdáni ti ń pè mu ẹni tí ń wa mọ́tò ìmọ̀
ẹni wọn mọ́tò sáàzù ẹni wọn gbogbo ọ̀nà náwó nìyí bákan náà àlẹ́gàrí míì àwọn tó bá jẹ́ ń tààrà pẹ́kú sí ní ṣéèkì ni ọ̀daràn ìjọba wa gbé wà á sẹ́ni tí ó tán rẹ̀ mùsùlùmí gbọ́dọ̀ tán rẹ̀ tá a bá mọ̀ pé ìyẹn dáadáa ni alimárùbọ̀ àwọn aláàárẹ̀ tí ò rẹni tọ́jú wọn láti sọ̀rọ̀ sùítù lẹ́ẹ̀kan alifukara ẹni oúnjẹ àtẹnjẹ òrìjẹ tó ka tọ́jú wọn gbogbo àwọn ọ̀nà wọ̀nyín díẹ̀ nu kó tó wá kan ayé ọ̀la dúró sìn olúba ti wà ẹ̀sìn lọ́nà tá a gbọ́dọ̀ náwó sí nínú islam a ní wọ̀sá ìlànà irúlé iṣẹ́ tá a wà yẹ ká ní kọ́kọ́ jù báyìí lọ ká sì ní gbogbo àwọn nǹkan míì tó tún jẹ́ mùsàlá irú wọ̀nyí báyìí là á náwó sí lẹ́yìn pé ètò tí à ń ṣe lọ́wọ́ ètò látiwá tó ramadan dára pé lára ibi tá àná ó lò mẹ́mọ̀ pé tá àánáwó sí ni lọ́mọ ò pé àṣẹ bí ìjọba ni bí iṣẹ́ ìjọba ni òpó tá wá ń ṣe ń bẹ̀ yáyá yìí náà a jẹ́ pé béèyàn bá ń jẹ́ni tí ń pèpè sójú ọ̀nà àtọ̀ náà èèyàn náà máa dájú bí ọba tiẹ̀ ní tòǹkà èèyàn méjì péré larí ní ṣẹ́gúngbọ̀ méje láti wákàtí kan tàbí máa bọ̀ èèyàn méjì péré láti sí báyìí bóyá àwọn èèyàn wá mọ̀ pé bóyá yìí náà wà ní tó ní ládàá ní sísọ tẹ́sán yìí ni tó bí kí a máa rí àwọn ẹlòmíín tí ó tún máa yọjú alájẹ adam bọlá sàmúsí ààrẹ mùsùlùmí ìlọfàlànd àti rí àwọn tí wọn ti débè lórí ètò yìí ètò náwó yìí ètò ìmọ̀ ṣe ètò náwó tó ramadana yìí tí ó fi máa lọ́wájú àwọn nìkan ni a ti rí ní ìtọ́já ni pé ọdọọdún ni bàbá yìí máa wá wá kò sí ọdún tí wọn yìí wá láti wá bá wa dájú ètò ìdájúwá tó ramadan gbogbo àwọn tí ọba tó kù náà àtúnrí tí wọn tí àwọn náà tún yọjú àwọn afáwa ṣẹ́ẹ̀kù wa yahoo abdulmajid alfa ńlá àwọn ni à ń gbàlẹ̀ ìṣèlú ní àárọ̀ ìlérí ètò ìdájúwá tó ramadan bàbá ní ìbéèrè kábí kejì gẹ́gẹ́ bí tí àwọn afáwa sọ yìí afi àsìkò yìí kí wú ẹyin olówó mùsùlùmí pẹ̀lú gbólóhùn ọlọ́run tó sọ fún wa nínú súrọ́tù hadith aya keje bismillahir rahmanir rahim aminu billahi wa rasulihi wa anfiqu mimma ja'alakum mustakhlifina fihi ọlọ́run ní ẹ̀yin mọ̀mìnì ẹ̀yin agbàwẹ̀ lọ́kùnrin ẹ̀yin agbàwẹ̀ lóbìnrin tọ́lọ́run sì dá nǹkan jọ sọ́dọ̀ yín tọ́lọ́run kó dúkìá jọ sọ́dọ̀ yín ẹ̀ná nínú tọ́lọ́run bá fún yín mímá jẹ́ alákùn mọ́sáklàfínà fi nínú tọ́lọ́run kó jọ fún yín tó ní kẹ́yìn máa ṣe àlífà lélẹ́rí bí àwọn oníkéwú ṣe ń ṣàlífà lórí mímọ̀ tá àná yìí bẹ́ẹ̀ náà ni àwọn alágbára míì tó ń lo agbára míì ti dáadáa sọ́nà dáwà ẹ̀yin jẹ́ wá lọ́wọ́lọ́wọ́ ẹ mọ̀ yín pé gbogbo owó tọ́lọ́run ó pin fẹ́ nìkọ̀ọ̀kan wa ló kó jọ sọ́dọ̀ ẹ̀yin ní kojú ọyún pé tá a bá di tásìkò láti béèrè láti ná kẹ́yìn máa fún wa báàsì béèrè mímọ̀ lọ́dọ̀ àfà táàsì béèrè làákàyìí lọ́dọ̀ àwọn akẹ́nulẹ́kọ̀ọ́ nílé ìwé gíga táwọn ó na táàsì béèrè agbára lọ́dọ̀ sọ́jà àti ọlọ́pàá táà béèrè òfin lọ́dọ̀ adájọ́ tí wọ́n na tábà tásìkò tẹ́yìn náà gbọ́dọ̀ sí tọ́lọ̀ torí ẹ̀ funfun nínú àǹfíkù mi máa jẹ́ alákun mọ́sáfílà fi hàn sí kámásàmú ọ̀lẹ́dínà àmọ́nà omi nǹkan àǹfàkù ẹni bá lè ṣe ímánì tẹ́yìn gbé kí ní ètò yìí lárugẹ àbí gbogbo sí ọlọ́run tẹ́yìn náà bá mọ̀ kódà bí wọn ò pè yín sí ẹ jáde síbẹ̀ ọlọ́kí ọlọ́run lòun ó sì láhùn ájìrùn kẹ̀bí ẹ̀sẹ̀ tó tóbi inú sọ́tù mahama inú alukurani ọlọ́run tó ń sọ fún wọn pé àǹtùm tòdì àwọn ẹ̀lẹ́ tó ń fi kò fi ṣẹ̀bi ìlẹ́lá àwọn apèyìn pé wá sí tọ́lọ́run wà mí ń kún mọ̀nyìn yá bùkálù láwàá rẹ nìkan tí ó máa ṣàṣẹyìn ìmọ̀dà kọ́ mi ìfẹ́ kó mi ọ́tán ọlọ́run ní ṣe é wọ́n mọ̀nyìn yá bùkálù ẹni bá wá sanwó tá a pè tí ọ̀dáhùn ọlọ́run wọ lùgẹ̀ ní ìwà àǹtùm ìfọkàrà ọlọ́run lè mímú ní ìmọ̀ yẹ sábẹ́lẹ̀ láwọn kọ́ mọ̀ngàn ìrákùn ọlọ́run ni wọ́n pààrọ̀ ẹlòmíì tí wọ́n máa náwó bẹ́yìn balẹ̀ náà tó máa láyọ̀ kó nu àmsàlẹ̀kùn àwọn wa ní ìyàhùn bíi tí yín báyìí àdéhùn kan sáré wá sí àdìgbàlódò anábìwá muhammad sallallahu alayhi wa sallam bíi pé látọ̀dọ̀ àbídàdáì kọ́lákàrọ̀ sallallahu alayhi wa sallam mẹ́mí يسمعهما خلق الله كلهم إلا الثقلين ويقول اللهم آت منفقا خلفا وآت ممسكا تلفا هذا دا بي دردا بي جيسي الله مصبا يفي يكي أتلا كوما با كوشي وجوكا تيو ورون جونا ويو أبي كوي أبي لك بي ورون ملايكا كوكا دوسي
malaika kini adikeji won ma soro gugu e da olohun ni o ma gbo afiyan atalijanu nikan ni oni gbo kini won ma wi wa ni olohun oba o gugu eni je ba nanu owo re olohun je o ma ko si lowo e gugu eni je ma sa mu ti ona nti o pada kangun e na ni kosi kosi tin wi na ni o pada kangun e o da ba bi gbo mu a ni kosi kosi na ni o pada kangun e ra gugu wa ta je alati kinu islam aje ka se fari pelu na wa suju ona olohun bi Abubakar se na njo na olohun ti said na Umar na na ti e ti imam wa khalifa wa Uthman to na na ti e ti ti olohun fi royin won pupo pupo ninu ayal qur'an karim ta ba won so tu fajri aguru re nbe a ri mi tolo je so pe bismillahir rahmanir rahim fa amma al insanu idha mabtalahu rabbuhu fa akrama ونعمه فيقول ربي أكرمن أما الإنسان إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانني كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال حبا جما كلا قالون يبو إيه تبالو لو yẹ́n ma ṣe fáàrí gbọ́lọ̀n fún alé àwárísí akàwé ọyọrí akọ́ṣẹ́ asù ọyọrí ẹ̀hẹ́n ọlọ́run lọ́pá wà lé sọ́wọ́n kò díẹ̀ káàtó ẹ̀ ma ní pé ọlọ́run ní òjì ẹ̀rí ṣe nígbà ìwá ní lọ́wọ́ kí ló ṣe tẹ́ ẹ̀ máa fún ọmọ òrukàn kí ló ṣe tẹ́ ẹ̀ fẹni tíbi ń pa kí ló ṣe tẹ́ ẹ̀ náwó sójú ọ̀nà ọlọ́run tẹ́ ẹ̀ tún mọ́sálásí ṣe irú nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ó yẹ ká máa dákọ̀ rẹ bẹ̀ bọ̀dá mi àtàbúrò mi àtiwọ ẹ̀gbọ́n mi tó ní lọ́tọ̀ ọmọ pò ní ọgbọ́n rẹ kọ́ ló kojọ kọ́rọ̀ rẹ máa jẹ́ kí kalà ọlọ́run níbẹ̀ fi ń ṣe wọn ọ̀dà nígbà bá padà yá n tí ó padà já sí pé ní ilẹ̀ ọ̀rọ̀ kò ní sówó mọ́ ọlọ́run mọ́jọ tán lọ́wọ́ yìí. ó gbẹ yìí tí a fẹ́ pè wá ẹ má bínú pẹ̀lú nọ́mbà wa pé ẹ̀rí ti wọlé ìbọ́lọ̀ ṣe ní kí wà ní ẹ̀ pé wá sí nọ́mbà wa tí a máa gbé ká 08034287956 àbí kẹ́sì text message wa 08034287956 àlébí ìṣẹ́jú díẹ̀ tí ẹ sì lè pè wá sí aláàbò àkùbà. Salamu aleikum. Salamu aleikum. Orúkọ yín láti bọ̀ lẹ́sìn pé wá. Gold Tajudeen. Láti ta ògùn mọ́kí ni bẹ́rẹ̀ yín. Àmì àmì àmì. Náà. Ọ̀dà. Ọ̀dà wọ́n ní kọ́lọ̀kọ́rọ̀ àwọn tí ẹni owó náà ní ọkàn. Àpá wa Tájú dé ìgò láti ìta ògúnbọ́. Adúpẹ́ gẹ́gẹ́ bí ìní ìkàkùn fún ìjólórí tó ní ìkàkùn. Dáadé ń dárúkọ àwọn àfáwà bẹ́ẹ̀ náà wá ní lálẹ́ kí n sò ní ìkà. Àwọn ọ̀gá wa tí wọ́n jẹ́ olùdarí fún iléeṣẹ́ rẹ́díò Kwara Ayayi àwọn náà tún ní olùdarí ní Kwara TV náà. Àwọn alájọ Abdullahi àti Bọ̀wálé Adédèjì. Kìí ṣe pé nítorí tọ́jọ́ tẹ ilẹ̀ wa lónìí. Wàlúwàbí làbíin lánàá wa wọn lájọ sàìsọ. Àwọn náà tún ti dé yàrá wọn tún wà pẹ̀lú wa. Ṣé tún máa ń dípé ọ̀gá tí ń wo tí ọmọ tẹ́tọ́ wà lẹ́yìn rẹ̀ náà. Ìmójútó fẹ́. Ìmójútó ìfẹ́. Àsìkò orun bí a fẹ́ wà yìí. Àmọ́ àwọn tó yẹ dáadáa ni wọ́n ti kọ́ ọmọkùnrin ní wọ́n ọlọ́kọ́ bá gbé wọn gbé. Wọ́n á yọrẹ wọn lè láì láì. Sàlámù aleykùn. Sàlámù aleykùn. Èyí tẹ̀ bá ti wọlé bá kẹ kọ̀wé sí wa níwè kíńkí ní kábí mati tí ó bá kù sí gbogbo ẹ ti kọ̀ lójú òpó àwọn ọmọ yìí sí aago ọmọ. Àsìkò orun bí a ti wà yìí àtúbà bẹ̀rẹ̀ ní 525 àyílà bẹ̀rẹ̀ ní 101 alásàánú wọlé ní 410 ọ̀hún 5 kápò mẹ́rin ọ̀tá máa kọjá kó tó di bá àmà kí àlàáfíà. Magribi ti ń wọlé láti aago méje ọkọjá bíi ìṣẹ́jú méje. Ẹ dákun àwọn èèyàn pàkíyèsí wa púpọ̀. Fáwọn kan sínú kó tó di báago méje lù. Bí aago méje kù ṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. Bàbá wa bó ti fẹ́ ṣẹ́jú kan láti afẹ́fẹ́ bá fi pàkíyèsí pàápàá jùlọ ọ̀rọ̀ Magribi. Ẹ dákun bó ti ṣẹ́jú kan afẹ́fẹ́ bá fi pàkíyèsí àwọn èèyàn wa. Ọlọ́run ti sọ fún Anọ́ Kùránì gbogbo àwa náà láti gbọ́ láti mọ̀ wípé ìnà sọ̀lá ta kẹ́rẹ́tì alẹ́lùmọ́mìnì ní kìkà bá ń mọ òkúta
ìrún kíkí ó ní àsìkò èyí tí ọlọ́run fẹ́ ká fi kí àsìkò náà báwọn afá ti ń wí fún wa nǹkan pé tóbi mẹ́ta wà pàápàá jùlọ méjì ló ní ilórí ìdàrúrí àti ẹ̀kìyárí àti ìdàrúrí ẹ̀kìyárí ni wọ́n ń tẹnumọ́ fún wa yìí fẹ́ pé lọ́bá alkitabu wàsúnà mu nígbàtá àti láwọn tawájú sáfẹ́pọ̀ àbámọ̀ nísìnyí fẹ́ni tí ọmọ wẹ́dà yóò sì mọjọ́ kà ẹgbẹ́ ohun gẹ́gẹ́ bí ọlọ́run ti ní kí làákàrí rẹ̀ mọ o lè amọ́gbà rẹ̀ ni sọ fún wa tààrẹ ni tawájú àti olùláwa àti olùrọ̀sọ̀rọ̀ ká tẹ̀lé kọlọ́ àsìkò tó bá yẹ ká kí wọ́n fi àkíyèsí wa náà ni ẹ̀jẹ̀ kí kámọ̀ tí kọ́lọ́ọ̀ wọn lè gbà ní ọwọ́ wa tó ju allah aláyé wọn bá dùn bíi okòl báyìí bí inú wo fi sẹ́rí ìgbìmọ̀ okòl báyìí kàn án fi ìrù rí kámọ̀ bí sin ọlọ́run pé mo rù ú báyìí bí mo fẹ́ fún ọlọ́run lé ìhun tí mo fẹ́ kí wọ́n kà wọlé rí ni àná yọ̀ ká wọlé dákun èsù wọn sì wọ sàgbákò ni torí pé bí ẹ máa ń kírun lásìkò tí tó kò ní ládá nígbà tí ń kí náà sásìkò ti kọjá kò ní ní làádá àtìká kí ní àsìkò rẹ̀ àtìká ní ládá. Bàbá ti nínú ẹ̀là náà mọ àwọn kwara state organizer bí wọ́n ti máa ti lọ́dọọdún lòun pẹ̀lú ìyọ̀dá àwọn aláṣẹ iṣẹ́ wọn máa wá fún wa ní ìwọ̀nba ètò táwọn bá ní kí pé àlejò tá a bá gbé wá mílíkì ni wọ́n ní á fún yín pẹ̀lú àwọn táwọn náà nínú pé wọ́n ti dá máa wá fún gbogbo ẹnì kọ̀ọ̀kan lọ lábẹ́ president wọn aláde wa sọ́ọ́lì àrùwò náà ọlọ́run kọ́ mọ́tà kún ọwọ́ ti wọn náà ọ̀kan láìsà nù ẹlòmíì ilé epo ló wà kò ṣe é ṣe ní àdìjẹ rí pé àwọn afá tí wọ́n ń gbé mọ́tò wá láwọn àlejò tẹ́ ń gbé wáyìí àwọn kan ṣe bẹ́ẹ̀ rí ní ìdàdọ́dún márùn-ún sẹ́yìn àwọn àti bá ti gbé wá fún wa gba 10 litres epo ẹgbẹ́ tí mo ti ọlọ́run náà ń bẹ̀rẹ̀ ṣe náà ni sẹ́yìn náà bá kiri àti mọ́tò àwọn ni wọ́n ṣe سورة الليل الله نفع أما من أعطى واتقى وصدق بالحسنى قالوا مصر بها سبك وبعد آمين يا الله وضع بها سيتي يا رب جمهوري آمين يا الله قالوا مصر بها لا بها كذاكم كامورا الله أبو ماذا بابا بواكا فريري بواكا فريري في كان لو تجو أن يصنو الله أبو إلا لأفو ذكو بواكا بابا الله أبو صدق نعم tó àwọn akàkàn tí o ti dédé ayàtà kílẹ̀ kan ní pé jẹ́sà ló náà kàmáda yóò fi kú náà wá dákọ̀ wá lè dé nípa pé lọ́jú náà ò rẹ̀ fáwọn tó bí ẹ lọ́jú náà ò rẹ̀ sọ́nà tó pè ẹ lọ́jú náà ò rẹ̀ ò fi ṣàdí ni ìgbésẹ̀ ayé rẹ̀ kò lè dára fún ẹ ìgbésẹ̀ ayé rẹ̀ kò lè dára fún ẹ ìgbésẹ̀ ayé rẹ̀ kò lè dára fún ẹ lọ́jú náà ò rẹ̀ àwọn tó o bí ẹ lọ́jú náà ò rẹ̀ sọ́nà tí o pè ọ lọ́jú náà ò rẹ̀ kò fi ṣàdí ni ìgbésẹ̀ ayé rẹ̀ kò lè dára fún ẹ. Báyọ̀ làjọ dúpẹ́ ẹ̀bẹ̀ láti rí ọ̀gá wa àgbà láti wà pẹ̀lú sí ìfàdúgbò àmì àdídèjì àjọ dúpẹ́ fún àwọn ọ̀gá wa àwọn àfà wa àgbà àti àjọ wa ní ọjọ́ ìdí ìdí ọ̀la láàbàbára létí lérí ètò nẹ́tíwàtò ramadan gbogbo ẹ̀yìn tí ẹ sẹ́ńs mẹ́sẹ̀jì wa láti wà ìsìnmáyé láti yorùbá rò èyí á máa ka ìbéèrè yín á sì máa ka sí àwọn ẹ̀rí